Hello my fellow Nigerians. Mo kí lọ́mọdé lágbà lọ́kùnrin lọ́bìnrin o. Mo kí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi pátápátá nílé lóko. Ewúrẹ́ èyí tó wọlé tí ó kágò ló dẹran àmúso. Àgùntàn èyí tó wọlé tí ó kágò ló dẹran àmúso. Kí Ọlọ́run bá méjì ké èmi àti ẹ̀yin ká di ẹran àmúso fúnráyé o. Gbogbo tó ń wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi ẹ̀ ní dẹran àmúso. Mi ní fi ń ṣàwátì o. Ojú tẹ fi ń wò mí yìí ojú yìí ò ní fọ́ o, etí tẹ fi ń gbọ́ mi etí yìí ò ní di o. Ìwọ̀nba oṣù tó kù tọ́dún yìí fi ń lọ sópin lágbára Ọlọ́run ọba mi òkè. Wọn ò ní fi èmi àti ẹ̀yin wọn ò ní fi wá ṣe àwátì o. Ṣẹ́rí kó kọ̀rọ̀ mi lẹ́nìí kò pọ̀. Àwọn kan ló kàn wà tó yẹ kó máa ń bí mi inú gan. Tó pé tí n bá ń rí inú mi ò ń dùn sí. Tó pé kì í wù mí pé kí wọ́n máa fi inú mi torí pé mi fúnra mi mo mọ̀ ọ́n jẹ. I'm a typical Yorùbá. Àwọn kan lè máa rí mi máa pé ọmọjọ Ìgbò. No. Èmi kan náà yìí ní orúkọ mi ò yí padà. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín ṣe campus náà yìí ní. Ṣé ti máa wá sórí ètò nìyí lórí àwọn kankan tó yẹ pé ó máa ń ṣe lórí social media tó yẹ pé máa rí iná ni. Ẹ mọ̀ pé social media nísìn ó ti di ti tajá ti ẹran. Ó máa ń fàtẹ́pá máa fi wọ̀ sí lóra wa. Lórí ọ̀rọ̀ Ṣówèrè, Ọmọyẹlé Ṣówèrè, my future president, ìyẹn ló gbé mi wá sórí ètò yìí. Tẹ́ bá rántí, tẹ́ bá fojú sùnùkùn wò, parce que wọ́n ní because wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn, wọ́n ní ojú sùnùkùn la fi máa ṣe kí ni? La fi máa wò. Tẹ́ bá fojú wò lọ hà sẹ́yìn láti ìgbà tí wọ́n ti mú Ọmọyẹlé Ṣówèrè yìí tó tù alátìmọ́lé. Ẹ̀yin náà ti rí i pé oríṣiríṣi ọ̀rọ̀ láti gbọ́ lórí social media. Oríṣiríṣi àwọn kọ́mẹ̀tì láti kà lórí social media. Nígbà yẹn lọ́hùn àwọn ọmọ Ìgbò, ọmọ kan tó wà ní South Africa tó ń pè ní Olúṣì èmi ò fẹ́ kí n lọ sórí page ẹ̀. Kò tí ta sí mi rí, mi lè fẹ́ ta sí ẹni bẹ́rẹ̀ ṣùgbọ́n tó wá sórí page tèmi tó wá ṣèṣekú sórí page tèmi èmi máa sọ̀rọ̀ burúkú sí ni. Ẹnu tẹ́ wò yá pa kò sọ̀rọ̀ gidi máa sọ̀rọ̀ burúkú máa gbẹ́ni máa sọ̀rọ̀ burúkú fẹ́ nìyẹn ni. Tiwa ní pé tá bá rí àwọn nǹkan tó dáa ká pe àfẹ́sì ara wa síbẹ̀ ní àwọn nǹkan tó yẹ pé ìbú náà máa bú lórí social media. Èyí fídíò yìí tí mo ṣe last lọ nípa ti Liz Anjorin oríṣiríṣi wá gbogbo ẹni tó yẹ pé ẹ comment nípa nǹkan tí mo ṣe. Thank you very much. May God bless you. May God bless you. May God be with you. Anything that you lay your hand on it, by God's grace, it must be processed by God's grace. Àwọn nǹkan wá tọ́pọ̀ sọ̀rọ̀ oríṣiríṣi jákujàku nípa kan tí fídíò tí mo ṣe lórí kíkan léda. Bref, èmi ò sí lórí ibẹ̀ yẹn, ìyẹn kọ́ ló gbé wá sórí ètò lé nìyí. Nǹkan tó gbé wá sórí ètò lé nìyí nípa brother wa Ṣówèrè ni. Tẹ́ bá fojú sùnùkùn wò, ẹ rí i pé ìgbà tí wọ́n mú Ṣówèrè wá lọ nígbà yẹn lọ́rùn. Ọmọ kan tó wà ní South Africa tó ń pè ní Olúṣì ọmọ Ìgbò yẹn. Ó ní àwọn kan tó sọ nígbà yẹn lọ́rùn òun nìkan kọ́. Many people all this Biafra stuff wọ́n wá sórí platform wọn lórí page wọn wọ́n sọ oríṣiríṣi kan báwa Yorùbá ń kọ́ ọ gbẹgbẹ́ ṣe o kíní kan o ní pé o àwọn náà níìsí o láti fi deny Ṣówèrè o àní Ṣówèrè ń kọ́ o pé kì í ṣe brother wa mọ́ o kì í ṣe Yorùbá o a sọ pé Ṣówèrè o a sọ pé he's from Delta o he's from Edo o pọ́nmọ Ìjọ́ni o kíní kan ìṣègbà kíní kan ṣàwo pé ọ̀dọ̀ táwa náà wà ní pé bí àwọn ṣe máa support wa láti fi lè jà fún Ṣówèrè kan fi lè fi sílẹ̀ ọ̀nà táwa wá nìyẹn ní pé o wàhálà Ṣówèrè kò kan àwọn lọ́wọ́ kò tẹ̀ kan àwọn lẹ́sẹ̀ o pé ìgbà tí wọ́n mú ọ̀gá wọn Mercy Nnamdi Kanu bàtọ́ mu nígbà yẹn lọ́hùn kí ni àwa Yorùbá kí la rí ṣe sí àṣàṣẹ́ ní ti sí àṣà support wọn nígbà àwa against wọn ni pé don this time around àwọn náà ní support wa kí àwa Yorùbá fúnra wa ká jìjà fún fúnra wa Yorùbá yẹn Ṣówèrè o. Gbogbo kan tó sọ wọ́n ènìyàn máa wò pé abánidá ṣá kì í ṣàbánitán. Ìgbà tí Ṣówèrè yìí tó wà níta
tí wọ́n ti mú gbó ẹ̀yin ọmọ wèrè yìí lẹ́yìn ṣe bàlàbàlà lẹ́yìn ẹ̀ o tẹ́ kọ́mẹ̀tì pé no take it back o this and do this and that o our future party president o our kìnìkan minister abúṣòwèrè ẹ̀bẹ̀ sí soríṣiríṣi no problem. He's our brother. We cannot deny our brother. We cannot deny our blood. Sowore is our brother. He's our brother. He's an Yoruba man. He's from Odo State. He's our Yoruba man. He's our brother. We cannot deny our brother at all. Now you people, you know them, you ọmọ Yibo, you know them, man comment to the buruku. You people are children of hate. Ìgbà tí wọ́n sọ lánàá ní on the 24th lánàá pé court ti wà accept o láti granted bail fún Sowore o mais yet Sowore wà ní custody àwọn arábí yìí wọn ò tí fi Sowore sílẹ̀ rárá ní custody wọn. Mo ti rí àwọn comment ẹ̀yìn ọmọ wèrè yìí tí ń comment lórí social media against our federal government pé shame on DSS, shame on Buhari, shame on Nigeria federal government, shame on Nigeria president. Kìnì kan gbáwò kìnì kan ẹbẹ̀ sí comment lóríṣiríṣi ẹbẹ̀ sí comment lóríṣiríṣi. May glory be to Almighty God. Bẹ́ẹ̀ ló fà tó yẹ pé àwọn DSS tó yẹ pé wọ́n fẹ́ fi lo àwọn kan yẹn láti má fi Sowore sílẹ̀ lánàá yẹn parce que wọ́n fẹ́ jí. May glory be to Almighty God. Wọ́n ti wá fi Sowore sílẹ̀ lẹ́ni yìí ọ̀pọ̀ ní fọ́nà ọba pé wọ́n ti fi sílẹ̀. Glory be to Almighty God. Ìgbà tó wá fi Sowore sílẹ̀ mo tún wá rí pé àwọn the same àwọn ọmọ Ìgbò yẹn wọ́n tún sáwá gírí àwọn tó sọ pé wọ́n fẹ́ dá sọ̀rọ̀ Sowore o. Kì í ṣe gbogbo wọn àṣàgà fún lakọ́mọ́ kí n gbẹ̀ṣẹ̀ o kì í ṣe gbogbo wọn. Mẹ̀nú náà ọmọ Ìgbò tó yẹ pé àwọn ọmọ children of hate yẹn wọ́n tún padà wá gírí wọ́n tún wá bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ sáwà Yorùbá which is what I can never tolerate from them. Àwọn náà mọ̀ mí lánàá kó tó dé ní ọmọ olórí burúkú kan máa lè kan àfipá jíbá bẹ́ẹ̀ àfipá jíyẹ́ lójú oorun tó ń pè ẹ́ ní Charlie Obinna kojúkórí ẹ pé má wá sórí page mi kó wá máa ṣe balabalabala tó wá sórí page mi tó wá ń ṣe balabalabala yẹn èmi máa fún ẹ nìkan tó nílò ni máa fún ẹ nìkan tó nílò direct ni mí níbẹ̀ mi ò bá yàn ṣe olórí burúkú yẹn bàbá stop ṣe bẹ́ẹ̀ ni mí kẹ́ stop ṣe gbogbo pàápàá tẹ́ ń ṣe yẹn bẹ́ẹ̀ ṣe ń ti Mercy Nnamdi Kanu yẹn bẹ́ẹ̀ ṣe ń ti yẹn yẹn kún fowó yín ó fi ṣàárín dín ní ó kàn ń gbé yín múgùn ẹ̀yìn èdìdì rìn ẹ̀gbọ́n wọn ní òun jà fún Biafra ẹ̀dọ̀ láti wà yẹn we shall see. Olórí burúkú ọmọ Charlie Obinna yẹn wá sórí ló wá lẹ́ni ó jáde lẹ́ni wọ́n á sọ orí burúkú sáwà Yorùbá ṣé àwa Yorùbá my own ethnic do you know the kind of talent that God gave my ethnic? Do you know the kind of talent that God gave my Yoruba peoples? When we are talking of education, we are most educated in Nigeria there. Nobody can doubt about it. You self, Obinna, Charlie Obinna, tó ń gbọ́ mi, you know that. Ó wá sóde de sọ wá sọ parabala ẹgbọ́ kan tó ń sọ ẹgbọ́ tí ọmọ olórí burúkú yẹn sọ àwọn olórí burúkú àwọn ọmọ Ìgbò yìí náà ló ń da àwọn ló fẹ́ bàálù yẹn jẹ́ wọ́n ti gbàgbé bọ́n bí àwọn òyìnbó ṣe ń tì wọ́n ṣe wáwọn nìkan ṣe wà lẹ́yìn wọn tán ti àwọn ọmọ Libya àwọn ará Libya nìyẹn ẹ wo Libya lẹ́nìí bó ṣe bẹ̀ sí tì wọ́n tán tì wọ́n against president wọn nìyẹn ìyẹn Gaddafi. But look at Libya today. Look at Libya today. That is what we Yoruba we don't want to allow in our country because we love our country. We are Nigerians. You people are not Nigeria. You people are Biafra. Go and fight for your own Biafra. I mad you, Mr. Fokidi. I love you so much. I love you so much. And I like your program. I like the way you have preset your programs. But anytime, part of your correction, the last video that you made, if you want to address Sowore, address Sowore. If you want to address Mercy Nnamdi Kanu, you can address Mercy Nnamdi Kanu. Two of them, they are not the same. They are not the same. When we are talking about our hero of that country, of Nigeria, we don't know what is called himself. Nnamdi Kanu ọmọ
Omoyele Sowore is our hero, because Omoyele Sowore is fighting for me and you. He is fighting for the whole entire Nigeria, whereby Nnamdi Kanu is only fight for you people, his own ethnic Igbo people. Omoyele Sowore is fighting for me. He is fighting for all individuals. Don't compare Omoyele Sowore with Nnamdi Kanu. No. There is two different something. Okay? Thank you very much. Ọmọ Charlie Obi náà wá sórí kíní wá ń sọ bálabàlá. Ó ní ẹgbẹ́ ọkọ̀ tó sọ ní àwọn ọkọ̀ tó kọ sórí page mi tó ń bí mi inú gan. Ó ní Sowore, your Yoruba people has shown you exactly who they are. Am I gbọ́? Now you can see that Yoruba are nothing but internet notice maker. It is better for you to go home and face your life, because your Yoruba people has decided to be Fulani slaves since many years ago. They can't fight for their future. Instead, they are all cry against Biafra separation. But I thank God that Fulani Kaba have started teaching them lesson one by one. After dealing with the useless man they are called Oshibanjo, the next person they will deal with is the devil called Tinubu. Ẹ̀gbọ́n, hopeless tribe, àwa èmi Yorùbá, àwa Yorùbá general ló ń bá wọ́n yẹ pé àwa hopeless tribe ni wá, who cannot fight their Fulani enemies. Instead, they are bushy fighting Igbos for nothing. Where is Adeyinka? I'm still coming for that Adeyinka issue. Where is Adeyinka, useless son? That Adeyinka is one of the best Yoruba. Is one of best Yoruba. Even though Obina Ogayin Mazi Nnamdi Kanu, he cannot compare himself with Adeyinka grandson. When we talk of intelligence, when we talk of the best education, he cannot compare himself with Adeyinka grandson. Owani, let the rats, Adeyinka son ba wi yan, let the rat come, called Adeyinka, come and fight for Oshibanjo now, that left Sowore in jail and making us in internet mad people. Àwa ni mad people yẹn, àwa Yorùbá ni mad people yẹn, lẹ́nu àwọn ọmọ Igbo. You people will never ever stop supporting northern people until they kill all of you one by one. Ọmọ Igbo ló sọ bẹ́ẹ̀ yẹn. Ṣé dé àwọn ọmọ Igbo yẹn, anything tó lè jẹ́ interest our Yorùbá, they are always against it. Wọ́n máa wà against interest our Yorùbá ni. Ṣé ìgbà tí wọ́n ń sọ nísìn, ìgbà tí Sowore fi wà níbẹ̀ yẹn, gbogbo àwọn tó jà fún Sowore, how many Yorùbá that I cannot mention tó pé wọ́n jà fún Sowore all over the world, even though all over the world, pẹ̀lú àwọn tó wà ní diaspora ń bẹ̀, I know many Yorùbás tó pé wọ́n stand tó ń dìde fún Sowore, tó ń jà fún Sowore. Falana is an Yoruba man. Taiwo Taye, lawyer Taiwo Taye is an Yoruba man. Lawyer Idowu is an Yoruba man. Seun
Ṣẹ́gun, all of them, they are all Yoruba man that stood for Sowore. Mẹ àwọn ọmọ Ìgbò ajáde yín sìn láti fi lè discourage Sowore kó fi lè máa ṣe anything kó fi lè fún nuisance ọ̀gá wọn Nnamdi Kanu ní láyé láti fi lè máa ṣe gbogbo orí burúkú tó ń ṣe ní diaspora bẹ́ẹ̀. No, whether you put like or not, Sowore is our future president. That's sure banker. Please, my Yoruba people, I call all of you. I want to call you people attention for Adeyinka grandson issue. Most especially YYF members. I mean YYF members. Kí ló wá dé? Ṣebí wọ́n sọ pé wọ́n fi ọmọ rẹ̀ bọ́ rẹ̀ ni. Ẹ̀yin náà ti mọ̀ how many best Yoruba that we have lost is because of Nigeria problems. Tọ́mọ́tà ní ká máa kà ní ẹni èjì mẹ́ta àlè kàtàn. Abiola is among, Fela is among, what I call it, Awolowo is among, Akintola is among, bàbá wa ní Ìjẹ̀bú-Jẹ̀ṣà, Bọ́lá Ìgè is among. Wọ́n pọ̀ bẹ́yẹn and so forth. Tó pé àti fi sacrifice fún Nàìjíríà yẹn. Ó tó gẹ́. Adeyinka grandson is vote for me, is vote for you also. Is fight for Nigeria better. Likewise, Sowore. Ìkan tó ń bè lọ federal government wa kò pọ̀ kan méjì ni. Ó ń sọ fáwọn federal government wa yẹn Adeyinka grandson wípé tó bá mọ̀ wípé unity system kò pay wa, kò pay anybody in Nigeria. Unity system kò pay wa. Ó ní ká padà sí regional system. Pé ká padà sí regional system. Ìkan tó ń bèèrè fún nìyẹn pé tó bá mọ̀ pé àìwá ní gbọ́ o pé ká padà sí regional system o. Donc àyè pé a lè gbà kẹ́yìn máa kó alẹ́rú, wọ́n ti kó alẹ́rú wá lọ kẹ́yìn ẹ̀yin Haúsá kẹ́tù máa kó àwa gẹ́gẹ́ bí ẹrú. Ó ní òun nígbà yẹn ló fi máa ń fà tó máa ń sọ àwọn speech nípa chemical weapon wọ́n yàrá díà. Go and look all the video of Adeyinka grandson. Is fought for my own interest, for your own interest, to make things better for me and you. Wọ́n tún wá mú Adeyinka grandson ẹ̀ nísìn since last month ló tún wà ní custody àwọn Scotland níbẹ̀ ní United Kingdom, United States, I mean ní England níbẹ̀ ní Scotland ló tún wà ní custody wọn náà ti mọ́lé. I don't hear anything from you people, YYF members. I don't hear anything from you people. Pé ká tẹ̀ protest nípa Adeyinka grandson, I don't hear anything from you people. Why now? Please and please, I use this opportunity to call you people attention. All YYF members all over the world, please, tẹ́ bá ṣe ń gbọ́ nǹkan tí mo sọ fún yìí, let us do something for Adeyinka grandson. This time Adeyinka grandson, he need our help. This is time that Adeyinka grandson, he need us seriously. We have to do something for him. You cannot just abandon him for that place without hear anything from him. It's not good. It's one of our best. Adeyinka grandson, ẹ má ká fojú pa ọmọ yẹn rẹ́. Ó ti try fún wa, ó ti jáde as somebody tó yẹ pé he can do something for us. Ó ti jáde as somebody who can lead us,
to that extent. Ẹ jẹ́ ká jáde fún Adéyínká son, Adéyínká grandson, ẹ jẹ́ ká jáde fún, ẹ jẹ́ ká protest fún. Ó wà very very important. Please and please my fellow Nigerians, most especially my ethnic people, Yoruba people, please and please, YYF members, please I call upon you people. May the blood of Jesus Christ be upon you all. Let us do something for this Adéyínká grandson. Let us do something for him. I call you people attention, YYF members. I call you people attention. Let us do something for Adéyínká grandson. Glory be to Almighty God. Wọ́n ti fi ṣòwò sílẹ̀ lẹ́nu yìí. Ọ̀pọ̀ ní fọ́lọ́wọ́n ọba Elédùmarè. Our struggle still continue. Let us fight also for Adéyínká grandson. Let us do something for him. So that kò ní máa regret bẹ́ẹ̀ pé ọ̀pọ̀ gbogbo tóun ti ṣe. Ìgbà tó di pé wọ́n á mú òun nísìn. A kàn fòun sẹ́ just like that we are not doing nothing. It's not good. It's not good. Ẹ ká stop ṣe bẹ́ẹ̀. Kódà àdúrà tèmi ni pé gbogbo yín pátá tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá nílé lóko, all over the world tẹ́ ń wò mí, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ẹ jọ̀ọ́ nítorí ọba tẹ́ bá rí nírí ọ̀rọ̀ àmùgọ̀, ọ̀rọ̀ òmùgọ̀ tẹ́ pẹ́ rí nírí ọ̀rọ̀ ọlọ́gbọ́n, gbogbo ẹ̀yin tẹ́ mọ Adéyínká grandson, let us do something for Adéyínká grandson. Adéyínká grandson, he doesn't deserve what we are doing to him today. He deserves our protest. Adéyínká grandson tó bá ń complain nígbà yẹn ní ibi tó wà níbẹ̀ tó bá ń complain about his country. He's fought for better Nigeria. It's not causing England. It's not causing the federal government of England or the federal government of Scotland. But for what for? Please and please, please and please. As I was saying, ẹ jẹ́ ká ṣe é kàn fún Adéyínká grandson, rán wá pẹ̀lú wa, á dúró tì wá, kò ní fi wá sílẹ̀. Gbogbo mo fẹ́ wa, Ọlọ́run ọba Elédùmarè á bá wa fẹ́. Gbogbo mo kọ̀ wa, Ọlọ́run ọba Elédùmarè á bá wa kọ̀. Àní nǹkan tó máa jù wá lọ. Ìṣòro tó máa kọjá ẹ̀mí wa, Ọlọ́run ọba Elédùmarè kò ní gbé kó ẹnì kankan nínú gbogbo wa. Gbogbo ẹni tẹ́ bá ń wò mí, tẹ́ ń rí fídíò yìí, tó gbà ọkọ, tẹ́ ń rí fídíò mi eléyìí, bá ṣe ń rí fídíò yìí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment nípa ẹ̀, ẹ bá mi subscribe, ẹ bá subscribe, ẹ bá mi heal bẹ́yẹn, so that anytime tí bá fi fídíò mi ránṣẹ́ ẹ fi lè máa wà wí ẹ̀ pé mo ti mú ìtura fún yín. Ẹ ṣé gan. May God bless Nigeria. Thank you.